ẹgbẹ́ wa wọ́n ń gbàwẹ̀ lọ́wọ́ báyìí. Wọ́n ń dàwẹ̀. O jà pé nínú ìjọ wa a ní wọn lọ́pọ̀lọpọ̀. Wọ́n pọ̀ lọ́pọ̀ bọ̀dá ni kí la fi kó yẹ ká ṣe fún wọn lọ. A máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ náà ni. Bọ̀dá ni ẹ̀yin ò bá wọn gbà. Kí ń dàwẹ̀? Dàgì ni. Dàgàdà ni. Dàgùdà. Ẹlẹ́nu ṣe bó ti. A máa kí wọn náà ni a sọ pé sàlámà lẹ́kù. Wàlékún sàlá wà rámọ̀túláì wà bárakàtì. Àwọn sẹ́mi láì mi ní sàìtánì ọjí mi. Bẹ́ẹ̀ni. Bí sinmi láì ọmọ ni wáyé. Yéṣu olùwàwá inú aṣọ akọrin ló wà. O ṣe o pẹ̀lẹ́. A nífẹ̀ẹ́ àwọn ẹ̀jẹ̀ wa lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run kò máa ràn wá lọ́wọ́. Àmì. Pápá àpá la máa ṣe. O ṣe mo dúpẹ́ o. Mo ti ń wò pé ó yẹ ká bless àwọn opó ìjọ wa. Ìyá Màríà nìkan jẹ́ ló kó ta nínú ìjọ wa. Ìyá Màríà wo? Ìyá Màríà ó kó oríire máa bless yẹ. Ṣọ́wà ìyá Màríà. Ìyá Màríà kò wá. Ìyá Màríà tó ti lóyún. Ìyá Màríà kó ìjọba ti lóyún. Ìyá Màríà ti lóyún àwọn ọ̀chá gọ́mọ̀ àbí. Ìyá Màríà ó ń ṣekú ṣe ni ìyá Màríà yẹn. Ó sáyé lóyún kí ló ń ṣe bàbá ọ̀pá aláǹṣe dáàdì aláǹṣe mi aláǹṣe mi máa jẹ́ anointing ẹ̀. Dáàdì kí lè bá ṣe fún. Mo máa anointing ẹ̀ nínà. Dáàdì infact èmi ló dùn jù. Èmi tẹ́gbẹ́ tó bá ti rí mi ládùúgbò ọmọ ẹni délé ọkọ mi wọ́n wá lọ gbé nǹkan gbẹ̀yìn mi. Kí ni àmàlẹ́ àdébíyẹ yẹn? Dáàdì wẹ́ mi kò gé mi sọ. Ẹ káàbọ̀ sí àgbàlá wòlíì àgbà. That is it. Orúkọ ìjọ ilé àpò ni IPM. IPM progress. IPM progress. IPM progress. IPM. Yéṣu olùwàwá mẹ́ta ti tó o ṣe mo dúpẹ́ o. Jọ nínú ìjọ yìí pápápá ni mo máa ṣe kò sí àsìkò jọ mi ò láìkì ariwo ẹ̀yin tí àwọn ọ̀pẹ ẹgbẹ́ wọn wẹ́ dání mi bí àwọn mi 2 years 1 year tó mo máa announce dáadáa ẹ jọ mi ìfẹ́ gbọ́ ẹ ti wọ́n sí vibration báyìí o. Dáàdì bí akọ pa wọn. Gbẹ́nẹ̀sán. Mo mi kọ́ switch wọn off. Gbẹ́nẹ̀sán ìfà oya wá wàásù mo tún àwọn àṣìṣọ́jú lénìí ìwọ́n ni kò ṣe wàásù. Dáàdì mo kàn dúpẹ́ fún àǹfààní láti ẹ fún mi láti ṣọ̀ṣọ́jú lénìí. Ha orí ẹ pé. Dáàdì ẹ bá mi gba ago yìí. Ó ní àwọn orin ẹ̀mí kan tí a fẹ́ kọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Orí ẹ pé. Dáàdì mo máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣé ó máa yé mi jáde wá. Ṣé ó máa yé mi jáde. Débi náà ògo ṣe ṣé ó máa mi lọ. Débi náà ògo. Yéṣu olùwàwá. Àmì. Tó o gbádùn báyìí. Èwo chioma chioma ni video. Dáàdì chioma ti gbà sọ́ra. Àṣọ́ra ti wo chioma chioma chioma. Dáàdì chioma ti gbà sọ́ra. Chioma èwo. Àchioma kan náà chioma CAC. Davido wo kí. Davido kan náà. Ẹ kí ló fún àṣọ́ra ti wo ló fún. Dáàdì 45 million and so on pa yìí. 45 million. Chioma gbà àṣọ́ra. Davido lò fún chioma 45 million. Ojú ìjọ anídìí àṣọ́ra sì ni ẹ o. Oya tukọ. Davido ògo ṣe chioma mi lóore. Davido ògo ṣe chioma mi lóore. Davido ògo ṣe chioma mi lóore. Kókó àdúrà àkọ́kọ́ ni pé. Orí ẹ pé. Wà á pariwo olúwa o. Olúwa tí a máa yé mi o. Wà á ní olúwa mo fọlọ́hún bẹ́ẹ̀. Wà á ní olúwa mo fọlọ́hún bẹ́ẹ̀. Tí a máa yé mi. O yẹ ní níbikíbi tí o bá wà. O yẹ jáde wá. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ẹ̀jọ̀ ẹ̀ta ìbá mi sí Titus 2:4. Èmi àbáwọ̀ ìjọ. Ẹyin ni sà. Titus 2:4. Paul wí bá wa títù wí pé nígbà tí ẹ̀yin bá ti gbọ́ òun. Lọ káde kúrò bẹ̀. Ẹ lọ Jeremiah 7:2. Jeremiah 7:2. Dáàdì 45 million and so on. Jeremiah 7:2. Orí ẹ pé Jeremiah 7:2. Jeremiah 7:2. Ṣáàwó èmi bẹ̀ ọ́ nígbà tí o bá ti gbọ́ bẹ̀rẹ̀ ọba. Dáàdì ẹ kúrò bẹ̀ o. Ẹjọ́ kíkan ló ń wá ná. Dáàdì mi ti débẹ̀. Ok, ẹ lọ sí àwọn ọba orí 50. Àwọn ọba orí 50. 1, 2, 1. Jọ ṣé ọba kìíní àbí ọba kejì. Ọba kọba ẹsẹ̀ ìyá ọba kan ẹni ọba. Kí n yọba kọba. Tó o gbádùn báyìí kí n yọba kọba. Ẹni ọba kọba ẹsẹ̀ ìyá ọba. Bẹ́ẹ̀ náà sàn jọ̀ọ́. Ok dáàdì ẹ dàgẹ̀rẹ̀ lọ Psalm 119. Psalm 119 ẹsẹ̀ kí ni. Psalm 119 ẹsẹ̀ kí ni títí dé parí. 176 ní kí n kàn mí. Dáàdì 176 ò kọ́. Bẹ́ẹ̀ náà sàn ọ̀gbádùn ọmọ tó sọ. Kí ló sọ no dolly? What is no dolly? What is no dolly? Dáàdì no dolly is not to door. Àwọn ọmọ Israẹli lọ́jọ́ kìíní àná. Wọ́n dọ́ lọ́sẹ̀ wọn náà kúkú pa. Ìwàásù lè gan lóòótọ́. Kò sí time ìwàásù lè. Pẹ̀lẹ́ o, wọ́n lọ bá mi ràmàlà wá. Kò yẹ ká máa rí ẹni ìdíyẹ ọ̀tà. Pẹ̀lẹ́ ìwàásù lè mú bẹ́ẹ̀ pápá àpá mi ò waste time rárá. Bàbá ń gẹ́ dọ́dọ̀ ìyá méjì lọ́ ra ràmàlà wá fún mi. Níbi sọ pé mo ṣe máa ń rà. Yà mo ṣe máa ń rà. Kò yẹ kó wà nídìí pẹpẹ rárá. Má jẹ́ rí ẹ́ bímọ o. Pẹ̀lẹ́ o,
o ti ye mi o fo nkoko mi o fo nkoko dadi to ba di nkan mi o fe ridi o ti mo se ma ra o se mo dupa o God bless you oju be lo mi o fe pe rara papa pa ni mo fe se mo n bo o mi san o mi san baba ijo o mi san baba ijo baba ijo baba ijo baba ijo tani tani ye tani ye tani e ka so e ka so se ko si o se ko si o ta le bere baba ijo ni mo bere tori pe mo fe pa abi eri ni baba ijo tori pe won so pe o ma wo white rara o emi o ki se baba ijo o angeli oluwa lemi mo wa gba tegun laye ni e je ma lo sonu pada mimo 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 ologoju lo mimo se mi iwo na ni mo daran mimo mimo mo ni tani baba ijo emi o ki se baba ijo angeli oluwa lemi Jesus ni mo mo to je oko ijo Oluwa mo yin ologo Angeli ni Angeli ni mi e de wasu e tu de ago ah Olodumare lo se mi logo Oluwa mo yin ologo e je lo bo sorun pada mimo mimo e ko be Angeli ki lo de do ti ipo emi o ki fo loju omo eniyan ni omo eniyan pada leyin mi ma fo ah angeli jo so le be mi ka jo ma gbe benga de yin ga ni rara o o si igbeyawo ni orun nibi ti emi ti wa omo eniyan ni iwo angeli si ni emi jesu ni okan gbogbo wa jo se adama ro angeli ah iwo ma te na oluwa olorun re wo Mimo. Get sama lo. Por yen le bayo. Wele to wa mi. Ebe baba ijo ni o. Tade yin lo ni baba ijo. Baba ijo be pa. O be pa yin ni. Eh. Tade you are God. Complete, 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 complete. Ma wa le lo dele ma wa le lo. Ma se bi pe o mo mi ri. Ma Angeli to pinre o trueta show me it is my time to shine no retreat no sorrow oh yeah take me out fly away go on sound go on sound go on sound take me out fly dele go on sound go on sound daddy take me out ready to do go on sound go on sound go on sound abi angeli ni wo ni toto ni sawo lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ angeli oluwa ni èmi wo ohun baba ijo ló wọlé yẹn lọ bá a mọ ibi tí baba ẹ wà but máì tí ì lọ o ṣé ni ìwọ náà ni olùgbàlàgbà mi mo dáràn thank you so very much